Moruko, Poya, Peruko. Ma, come on, that a fool with all Nazi. You can ask you a Nazi. And yet, oh God. So go. So now, show now, very good. Ninda come me Christi talong jebe. Okay. Moja da Christi ni. Okay. Awa fai go sa. Okay. Oji mi da da wari aron ku igo wa ju kulo ju mi. Okay, sir. Ninda su ku igo lo jade. Oti do sa. Awa na oje pe ta ba mu ya ba je si. E ma se decide mi sa. E ma se ni je ko mo ko wa le. Emi ko ko wa white ni e bere mi lo so di kin to gba Jesus gbo. O so di. Ah. Iwa bere mi mu si. Se mo buga. Se mo guda. Sẹ́mọ̀ gbé wọn rìn. Sọ́mọ láròsọ. Ẹ mọ márosẹ̀. Eléyìí ò tẹ̀ mọ kankan. Ele bẹ́ẹ̀ máa jẹ́ bẹ́ẹ̀ wọ̀ta. Baba. Mo kàn ń fi ọ̀wọ̀ wọ̀ yín ni torí pé a fẹ́ ṣe nǹkan ọmọ yín ni. Sọ́mọ bọ̀dọ̀ ọba. Ẹ má jẹ́ ẹran tí ìyálé ìjà ni. Máyín lọ, why you dey do like this? No fight now, abeg. No, we are not fighting.